ọmọ Jákọ́bù, ó bẹ lórí nítorí ìgbàgbọ́ nínú Jésù Kristì. Ṣùgbọ́n tá a lọ lójúbọ̀ ẹ gẹ́gẹ́ lájọ̀, ibi tá a lọ ni ibi tí Jákọ́bù àti arákùnrin ẹ̀tọ́ ti tẹ̀lé Jésù. Tó ẹ bá mi ṣí méjì sí máàpù orí ìkíní, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹtàdínlógún. Please open your Bible to Mark chapter 1, reading from verse 17. Ọkùnrin ọlọ́run tó wá bá Jésù pẹ̀lú
Yes, it's a good one.
ma to bi leyin emi o so ni ti apaje yo
Tó bẹ̀ níkẹyì